náà ni ó báyìí náà ni àní báyìí náà lérè wa. A ti sọ pé báyìí náà ni àní báyìí náà lérè wa. Bisi ológe ṣó lè tó Alábí Akẹ́wà jẹun. Bẹ́ẹ̀ bá ti gbé síbẹ̀ Jíbọ́lá ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ ẹ̀hún ẹjọ́ wà bẹ́ẹ̀ ẹ̀hún ẹ má gbé kúrò Jíbọ́lá o. Tóró ń kọ́ nínú gbọ́n òye ń bẹ níbẹ̀ Jíbọ́lá Bisi ológe ṣó lè tó báyìí náà ni o. Congratulations, Mr. Deputy Governor Inaguration Adeleke. Please put your hand up for His Excellency. Congratulations, Mr. Deputy Governor Inaguration Adeleke. Please put your hand up for His Excellency. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.